ẹ̀yin ọmọ ajíyàn mi bá bí ìyẹn. Everybody. Dìde inú kó jẹ́ tíṣà ní ọdún rẹ̀ tètè lásìkò. Bàbá ti fẹ́ jà fúnra wọn. Gbogbo lọ club pátápátá ni a fẹ́ bí kẹ́bíkẹ́. Èmi náà ẹ bá mi fi 5,000 kún máa san sí Allah. ẹ ṣe pọ̀. Ó yá oúnjẹ wọlé yìí, ó yá hot clap, hot clap. Oya oya. Ìwọ tó rọ̀ clap ẹ pé ìwọ náà jẹun bí tíátà yìí. Bàbá yìí náà sọ pé 5,000 lówó bàbá. Ó yẹ fúlátà ọ̀nà fún mi náà. Sallallahu alaihi wasallam. Tó má ti rí ìrìn àjò pọ̀ báyìí, ojú ọ̀rọ̀ ni a ti ní àtẹ̀sí. Wọ́n ló kọ́ máa ń lò péré yìí. Ojú ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ àtẹ̀sí. A dúpẹ́ lọ́dọ̀ ọ̀dọ̀. Alhamdulillah. Àkọ́kọ́ náà, ẹ kú ìnáwó gbogbo yín pátá, owó mi tán lọ́wọ́ mi. Owó mi tán lọ́wọ́ yín láíláí, ọlá nìkan lọ́dọ̀ ọ̀dọ̀. Ẹ ní gbówó tì. Màmá yín náà mú wa. Owó ìfẹ́ lẹ̀ fún àyè. Ọlọ́run á nífẹ̀ẹ́ èmi náà. Ọ̀rọ̀ mi ò gbọ́dọ̀ pọ̀ mọ́. Apá mo kí ẹ̀kúṣẹ́ látàárọ̀. A máa ń tún un sí. Ọlọ́run ṣàlékún ìmọ̀ yìí. Gbogbo bí tẹ́ bá ti pàdé mi, ẹ máa ń tóra ká. Inú ìwà máa ń dùn, inú yóò wọ̀ dùn. Ọlá mi ò dùn. Ẹ ṣé mi. Ẹ kú ìdánwò, òtùkú wá kù. Ayọ̀ mi, àkọ́kọ́ náà, afa, náwó fún mi, torí mo fẹ́ náà sí. Mo fi dúpẹ́, mo fi bára mi náà dúpẹ́. Alhamdulillah. Wọ́n lómi tíátà pọ̀. Ẹnìkan ló jókòó yìí. Ẹnìkan ló jókòó yìí. Kò síbi tí màá dé, ìyẹn sì pọ̀ jù. Kò síbi tó máa dé, ọmọ ń yé bàbá sí púpọ̀ ni. Kádìrì. Àbá Kádìrì. Ẹ̀mí ìlú kù. Àmín. Ọlọ́run ló kù. Ẹ̀mí tẹ́ láíláí. Àmín. Gbogbo àti Yomi ọba pè mí síbi tí n bá ń ṣe rere mo lè dúpẹ́ o. Alhamdulillah. Bí ìṣe pé wọ́n á tún pè mí sábẹ́kúta fún nǹkan mi tí ọ̀dà. Alhamdulillah. Àkọ́kọ́ tó kọ́ pè mí ọ̀dà wò fún mi. Ọmọ rẹ̀ ń ṣe. Wọ́n ní àkọ́kọ́ sí Alájọ Ayọ̀mí kọ́kọ́ pé àwọn náwó fún àwọn ọmọ wọn dẹ̀ ṣe graduation gbà náà. Mo wá Bàbá wa o. pẹ̀. Mo lálàáfíà mo wá. Àlàáfíà wà, wọ́n sì débí. Mo tó lálàáfíà lórí mo. Bàbá tún lálàáfíà lẹ́yìn ọtún débí. Bí mo wá. Wọ́n dẹ̀ ń sílẹ̀ àwọn wá débí. Oníjàsí mi. Amina. Oníjàsí mi. Àmín. Ọwọ́ tó ti ṣàdúrà fún ọ. Allah. Sí ṣàdúrà fún ọ. Iwájú ṣàdúrà fún ọ. Òkè ṣàdúrà fún ọ. Ilẹ̀ ṣàdúrà fún ọ. Ọlá ọ̀pọ̀. Àmín. Ní afọ ìdákùn. Àmín. Mo fẹ́ bọ́ náà. Àmín. Àmín. Ọlá ọ̀pọ̀. Àmín. Ọlá àlàó ọlọ́run. Àmín. Ọlá àwùwà ọlọ́run. Àmín. Àdúrà ìmúlò gbà pàtàkì. Àmín. Bí ẹ ṣe fẹ́ kó rí fún ọ yóò tójú bẹ́ẹ̀ lọ. Àmín. Kò ní tẹ́ o. Àmín. Àwárí tó ń ṣe olùgbèjà ní olóògì sí ọlẹ̀. Àmín. A máa gbèjà tiẹ̀. Àmín. Nígbà tá à ń sọ̀rọ̀ pọ̀
àsìkò tó lọ́n sóore fún ọ àsìkò dáadáa mọ̀ ní inú ìlú tó gán lọ́mọ gbèjà rẹ̀ ọmọ gbèjà rẹ̀ gbogbo àdúrà táwọn ọjà ṣe tí bàbá ṣe tí wá ṣe.